ìbálẹ̀ rẹ̀ ń bẹ́ẹ̀ o ọkọ ó sì máa súnmọ́ ìbálẹ̀ ò ní sí mbẹ̀. ọjà tó yẹ pé èèyàn ò nífẹ̀ẹ́ èèyàn ó sì máa fẹ́ níbi tí ó ti fẹ́ rà nígbà bá ti rà tán lójú rẹ̀ ó wà lẹ́nu ẹ̀bà rẹ̀ gbẹ kí wàá lòun ra kíní fún. tó bá fẹ́ ṣe zìnà yóò lè ṣe ṣùgbọ́n tó bá ti fẹ́ súnmọ́ ìyàwó nulẹ̀ rẹ̀ kò ní lè ṣe. bismillahir rahmanir rahim. mo fẹ́ kí a gbójú wo àwọn ìran ọ̀nà tí àṣàsí máa ń gbà ń ṣẹlẹ̀ síyàn àbí ìkọlù. ó bẹ̀rẹ̀ látòrí kíkọlù pẹ̀lú àlìjànú direct. bákan náà ni kíkọlù pẹ̀lú àlìjànú tí wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kó lọ bá wọn ṣiṣẹ́ lára èèyàn. bákan náà ni kíkọlù àwọn ẹni ibi pẹ̀lú agbára tí Ọlọ́run fún wọn direct kan lò ó. bákan náà wá ní kíkọlù pẹ̀lú ojú àbí ẹ̀gàn pípa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ìran àkọ́kọ́ tó jẹ́ mọ́ ṣàìtàn tó jẹ́ mọ́ àlìjànú ó pín sí ọ̀nà mẹ́ta. ọ̀nà àkọ́kọ́ òun ni kí àlìjànú yìí kó kàn ṣàdédé fẹ́ fara nìyàn láì nídìí kankan gẹ́gẹ́ bó ṣe máa ń ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn náà tí ẹlòmíràn kàn ní òun kórìíra alágbájá kí ló ṣe fún ọ kódà wọn ò lè sọ pé nǹkan báyìí ló ṣe wọn ọ̀kan láìkẹ́ ẹni. ó lè ṣẹlẹ̀ náà látọ̀dọ̀ àlìjànú àbí kó jẹ́ pé àlìjànú kọlù yàn látara pé wọ́n bẹ̀ ẹ́ lọ́wọ́ ẹ̀ àwọn ẹni bí kan ránṣẹ́ pé bá ní ṣe báyìí fún lágbájá tọ́lọ́run yọ̀ǹda kó rí ṣe. abala kejì níbi ìtàlìjànú òun ni kó jẹ́ pé àlìjànú kọlù yàn látara gbígbẹ̀san ìyẹn ni wọ́n ń pè ní masul intiqam gbígbẹ̀san kankan tí èèyàn ṣe tí ṣàìtọ́nù àlìjànú wá gbẹ̀san lára èèyàn. so nínú experience àtìrẹ́ni tó ní tàlìjànú sọ pé ó dàmí gbóná sóhun lára lòun fi gbẹ̀san àtìrẹ́ni tó sọ pé ó fara ní òun pẹ̀lú pé bóyá ó bẹ́lẹ̀ òun lórí lòun fi gbẹ̀san àti rí ẹni tó sọ pé ènìyàn já wọlé lójijì tóun sì wà ní kọ̀ǹdíṣàn tí òun ò fẹ́ kàn já wọlé bẹ́ẹ̀ lòun fi gbẹ̀san lára ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà gbẹ̀san lára èèyàn ló fi jẹ́ pé dìmọ́ bẹ́yẹn bá ṣe ń lo àwọn ẹ̀kọ́ ìsìláàmù sí dìmọ́ bí Ọlọ́run ó ṣe máa sọ yàn kúrò níbi aburú èṣù àtàwọn ọmọ ogun rẹ̀. ọ̀nà ẹlẹ́kẹta nínú ọ̀nà tí àlìjànú máa ń gbà àtàkì èèyàn ó ní masul ashki kó jẹ́ pé àlìjànú nífẹ̀ẹ́ ó ń tọ̀hún ni ó lè jọkùnrin ó lè jóbìnrin àlìjànú nífẹ̀ẹ́ rẹ̀ eléyìí náà kì í ṣàdédé wáyé lọ́pọ̀ ọgbà tọ́fà náà ní máa fà á pàápàá jùlọ kí èhòhò èèyàn kọ́ má jọ ẹni tó ní gan lójú débi pé kò síbi tí ò ti lè bọ́ra ẹ̀ sí hòhò ẹlòmíì ilẹ̀ ìhòhò ni ó wẹ̀ ìhòhò ni ó sùn nù ilé ẹ̀ ìhòhò ni ó máa múra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fífi ìhòhò ẹni tàfàlà ká tẹ́ra lẹ̀ ká tẹ́ ìhòhò wálẹ̀ ọjọ́ kan náà àwọn ọ̀nà pàtó tí ṣàìtọ́nù àbálẹ̀jẹ̀nù fi máa sọ pé òun nífẹ̀ẹ́ èèyàn tí ó sì fi àtáàkì èèyàn. ọ̀nà míì tí èèyàn máa ń gbà ní attack spiritually òun ni ọ̀nà ojú wà. ojú ó pín sọ́nà méjì ó lè jẹ́ ojú tí ó jẹ́ ojú ẹni ibi tọ́lọ́run fún lágbára àkọ́kọ́ kan kí ó fi ojú yẹn wò yẹn níwò pọ́ fẹ́ fi ṣe èèyàn sùtá. Ọlọ́run sọ fún àdìbẹ̀ sálám wípé wa in yakadu alladhina kafaru la yuzlikunaka bi absarihim lamma sami'u dhikra. wọ́n fẹ́ lè fojú wọn gbé ọ ṣubú wọ́n fẹ́ lè fojú wọn gbé ọ dànù. so àwọn ojú kan bẹ tí ó lágbára tí kìí ṣojú lásán. ọ̀nà kejì rẹ̀ ojú lásán ni tí kìí ṣe pé ẹni tó ní ó lẹ́mìí aburú ṣùgbọ́n wíwo nǹkan rẹ̀ náà lè ṣokùnfà aburú fún yàn. ká má gbàgbé ìtàn àwọn sọ̀hábà àti sọ fún wa nínú àwọn fídíò tiwa tó kọjá tí kankan rí kan tó ń wẹ̀ léwẹ̀
tó sì jẹ́ sábàbí aburú fún ẹni tí ó rí. lẹ́yìn eléyìí ni hasad wà, kí wọ́n máa pẹ̀gàn èèyàn, àbí alhiqdu ká máa pẹ̀gàn èèyàn, kí wọ́n máa ṣe kéèta èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ìran kan ni nínú ìran àwọn ọ̀nà tí èèyàn máa ń gbà ní attack. gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí ló pìyàmọ́, ṣùgbọ́n èyí tó fẹ́ jújù ń bẹ òun ni síhìrù. síhìrù pọ̀ gan. nínú ìran síhìrù a ní síhìrù tafriq, síhìrù tí wọ́n fi ń ṣe òpinya láàrin olólùfẹ́ méjì. ó ní wọ́n fi ń ya ọkọ àtìyàwó, ó ní wọ́n fi ń ya ẹ̀gbọ́n àti àbúrò, ó ní wọ́n fi ń ya ọ̀rẹ́ àtọ̀rẹ́, ni wọ́n fi ń ya bàbá àtọmọ, ni wọ́n fi ń ya mọ̀lẹ́bí kan àti mọ̀lẹ́bí kan síra wọn, ni wọ́n fi ń ya alájọṣepọ̀ bí iṣẹ́ méjì, èèyàn méjì tọ́jọ́ daṣẹ́ pọ̀, wọ́n ó sì fi síhìrù yìí wọ́n fi yà wọ́n. àwọn àmì rẹ̀ pọ̀ tí ìkórìíra ọkàn ṣàdédé dé láì nídìí, tí èèyàn ò sì ní fi ìkànnù abala méjèèjì ò ní fi ààyè àtúnṣe lẹ̀. nínú àwọn ìran síhìrù míì òun ni síhìrù mahabba, ìdàkejì tàkọ́kọ́ nù, àṣàṣì ìfẹ́. kí wọ́n ṣàṣì èèyàn kan pé kó máa nífẹ̀ẹ́ lòmíì láì tinú ẹ̀ wá, yóò kàn máa nífẹ̀ẹ́ rẹ̀ náà ni, kò ní yóò náà gan. ó lè jọkùnrin sóbìnrin, ó lè jọbìnrin sọkùnrin, ibi tó ti pọ̀ jù nìyẹn. ṣùgbọ́n ń bẹ láwọn àyè míì náà, kódà wọn a máa fi tajà tó yẹ pé ọjà tó yẹ pé èèyàn ò nífẹ̀ẹ́, èèyàn ó sì máa fẹ́ níbi tí ó ti fẹ́ rà. nígbà bá ti rà tán lójú rẹ̀ ó wà lẹ́nu ẹ̀bà rẹ̀ gbẹ, kí wàá lòun ra kíní ìfún. so ìran síhìrù ni òun náà fẹ́ jù. a ní síhìrù takhyil, ìyẹn ní síhìrù tí wọ́n fi máa dà nǹkan rú mọ́ èèyàn lójú. òun làwọn tí ẹ máa ń pè lónídàá máa ń lò, tó jẹ́ pé yukhayyalu ilayhim min sihrihim annaha tas'a, tó jẹ́ pé ihun tí ó ṣẹlẹ̀ yóò sì máa gbé wá láwòrán pé ń ṣẹlẹ̀. ọkàn mú kinní kan lọ́wọ́ báyìí, lójú yín yóò sì máa dàbí pé kinní yẹn ń yí. síhìrù takhyil nìyẹn. ọkàn dúró ti ẹkùn lẹ́gbẹ̀ẹ́, lójú yín yóò sì máa dàbí pé ó ti wọnú ẹkùn yẹn lọ, àbí nǹkan kan ti ṣẹlẹ̀. síhìrù takhyil nìyẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ó lọ́pọ̀ jù nínú àwọn tí ń pidán lò. bákan náà ni a ní síhìrù khumul, a ní àṣàṣì kí wọ́n kó èèyàn lágara. ìyẹn ni pé ẹni tí wọ́n ṣàṣì ẹ kàn rí i pé ó kàn dọ́ọ̀lù wa ni, èyí iṣẹ́ kò ní wù ú ṣe, nǹkan kan á wù ú ṣe, yóò kàn sá máa dá wà ní ó máa wò sùn. kí ni ṣe ọ́ gbogbo ṣe nǹkan kan mo wà ókè. yóò ní ó lè ní qualification lọ́wọ́, ó lè má ready láti apply fúnṣẹ́, kí nǹkan kan sá máa rùn sí, everything ni ó máa rùn sí, yóò kàn láàrín kíkó máa dá wà, yóò kàn máa wò sùn. síhìrul khumul nìyẹn. ìyẹn kàn máa fíìlì pé kó má wà useful fún anything. bákan náà la ní síhìrul hawatif, ìyẹn ní àṣàṣì kí wọ́n máa fi nǹkan kan ránṣẹ́ sí yàn indirectly. ó lè jójú àlá, ó lè jójú ayé. ẹlòmíì kò sígbà tí ó sùn, yóò sáré mẹ́sẹ̀gì kan tí ó gbọ́ bọ̀ ni. bíi kí wọ́n máa sọ fún lójú àlá pé kinní kan ṣe kinní kan, even lójú ayé. ìṣẹ̀lẹ̀ sẹ́lómìn tí yóò sọ pé òun gbà mí sí, yóò kàn máa gbóhùn kan tí ọmọ bíi ti ń wá, wọ́n kàn máa pè é. ẹnìkan sọ fún mi rí wípé nígbà tó òun kéré òun lọ sí skul, òun wá mú abọ́ oúnjẹ tí èèyàn máa ń mú lọ́wọ́ lọ sí skul, òun wá fi ń ṣeré, òun kàn ṣèṣì fi sétí bóun ṣe ń gbóhùn kan láti inú abọ́ yẹn nù, tí ń sọ fóun pé ọ̀ya ṣe kinní kan láti inú abọ́. so ẹlòmíì ọkàn máa gbọ́ pé hàn pé ó lè dá wà nù ilé kọ́kàn máa gbókọ rẹ̀ tayọ wẹ̀yìn, kò ní rẹ́ni kankan. ẹlòmíì ó rí i pé wọ́n ń ṣílẹ̀kùn, tó bá ti dá wà nù ilé kò ní rẹ́ni tí ń ṣílẹ̀kùn. so ìran kan nínú ìran síhìrù. bákan náà la ní síhìrul marad, àṣàṣì aláìsàn. àṣàṣì eléyìí òun náà pìyàmá, ó lè jẹ́ orí fífọ́ ni ó jẹ́, tí ó pé kò sígbà tí ò ní máa ṣe. tó bá ti ń kú òǹbí ni ó máa bọ́ síbí, tó bá ti ń tọ́jú rẹ̀ tán tó ṣe díẹ̀ ni ó tún máa padà wá. ní inú ẹ̀ nírú
ìran síhìrù tí wọ́n máa ṣàṣeyàn tí òfin ní rọmọ bí ọ̀nbẹ́nu ẹnu àṣàṣì. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn àìsàn míì náà, àìsàn rọmọlápá rọmọlẹ́sẹ̀ ni, àìsàn kìnìkan ni, àìsàn kìnìkan ni, ọ̀pọ̀ nù àwọn ọ̀ràn àìsàn tí máa jẹ́ àṣàṣì tí ò ní jẹ́ àìsàn lásán. tó fi jẹ́ pé irú tó bá jẹ mọ́ bẹ́ẹ̀ gbogbo bí wọ́n bá ń gbé dé wọ́n lè mọ ní kò sí nǹkan kan tí ń ṣe ní mẹ́díkù ni o, wọ́n mọ̀ ní wọn ò ti ṣe wo tẹ́sítì kò sí kíní kankan bẹ́ẹ̀, wọn ò ní rí tírẹ́sìtì kankan tí ń ṣe. bákan náà a ní sihrul junun, àṣàṣì jẹ́ fi máa ń dàyàn lórí rú. so àwa náà ti gbàgbọ́ yé borí yẹn ṣe máa dàrú kọ́ lọ́mọ́ fi kankan ṣe wá ní ogun tá à ń ká lẹ́yìn. lẹ́yìn náà la ní àṣàṣì an-nazif, sihru nazif. òun ni àwọn oníkéwu àbáwọn oníṣẹ̀ríà ń pè ní elistihadọ, kí obìnrin ọkàn máa rí ẹ̀jẹ̀, kóbìnrin ọkàn máa rẹ́jẹ̀ ní ẹ̀jẹ̀ tó jẹ́ pé kì í ṣe ẹ̀jẹ̀ nǹkan oṣù o, kì í ṣe ẹ̀jẹ̀ nǹkan bímọ o, ẹ̀jẹ̀ yẹn ọkàn máa wá náà ni. so ìran kan nù ran àwọn síhìrù ló wà. bákan náà òun ni ta'tilu zawaj, síhìrù kí wọ́n kàn sọ pé kóbìnrin àbọ́kùnrin kó mọ́ ní interest inú àti fẹ́yàwó àbá ti lọ́kọ, gbogbo tó bá ti jẹ mọ́ lọ́kọ láya kò ní fẹ́ gbọ́ sétí, tí wọ́n bá ti ń sọ báyìí yóò mọ̀ dìde ni. tàbí kó jẹ́ pé yóò fẹ́ gbọ́ ṣùgbọ́n kò ní láti yọrí ẹ̀. ẹlòmíì obìnrin mi ọwọ́ 35 yóò wọ 40 kò tí ì lọ́lé ọkọ rí. kì í ṣe pé kò fẹ́ lọ́lé ọkọ o, kì í ṣe pé àwọn èèyàn ọmọ kọ́nu sí o, yóò kàn sáà ní pírọ́blẹ́mù yẹn ni. ó ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà. ìran kan nù ran àwọn síhìrù ni. èyí tí ń fi káàdì ẹ̀ ńlẹ̀ òun ni èyí tí wọ́n ń pè ní síhìrù rọ́pìtì àbí síhìrù làákìtì, kí wọ́n so èèyàn mọ́lẹ̀. ó ń bẹ lọ́dọ̀ ọkùnrin, ó ń bẹ lọ́dọ̀ obìnrin. ṣáàrí gbogbo tí mò ń ká bọ́ọ̀lù àtòkèdè lẹ̀ yìí bí ṣe ń bẹ lọ́dọ̀ ọkùnrin ní ń bẹ lọ́dọ̀ obìnrin. àwọn àmì tí ń bẹ lọ́dọ̀ ọkùnrin kan lè yàtọ̀ sí tóbìnrin, àwọn àtọ́jú wọn náà sì lè yàtọ̀ síra wọn. ṣé wàá rí síhìrù èyí tí mo dá kọkàn yìí tí wọ́n fi máa so èèyàn mọ́lẹ̀ yìí, wọn a máa ṣe sọ́kùnrin, wọn a máa ṣe sóbìnrin. tí wọ́n bá ṣe sọ́kùnrin, pírọ́blẹ́mù tí ó ní ni pé ó lè níyàwó kí kódà ó lè níyàwó jẹ́ ọ̀kan lọ, ṣùgbọ́n tó bá ti fẹ́ máa súnmọ́ ìyàwó ẹ̀ yóò máa dọ̀lẹ́. àwọn míì á máa ṣe, obìnrin méjì míì á máa ṣe láàrin ara wọn tó jẹ́ pé tọkọ bá ti fẹ́ rí ìyàwó kékeré yóò dọ̀lẹ́, tó bá ti dọ́dọ̀ àgbà agbára òde, tàbí ìdàkejì. so ẹlòmíà máa ṣe níta tó yẹ pé tó bá wà ń ta yóò lè, tó bá fẹ́ ṣe zìnà yóò lè ṣe, ṣùgbọ́n tó bá ti fẹ́ súnmọ́ ìyàwó nulẹ̀ rẹ̀ kò ní lè ṣe. ìran kan nù ran síhìrù ni. lọ́dọ̀ obìnrin ó wá pọ̀ níranran. ìran àkọ́kọ́ òun ni èyí tó jẹ́ pé rọ́pùtùl mọ́nì yóò sọ fún obìnrin yẹn gbogbo àtọkọ bá ti fẹ́ súnmọ́ ni yóò máa ti ọkọ dànù, ni yóò máa lé, kò ní fún ọkọ láàyè láti súnmọ́. ìran míì ó ní ti èyí tó jẹ́ wípé gbogbo ìgbà tí ọkọ bá ti fẹ́ súnmọ́ lẹ̀jẹ̀ ó máa wá. ó yàtọ̀ sí ìta aṣọ lẹ́ẹ̀kan istihadọ, eléyìí àsìkò tó kọ́ bá fẹ́ súnmọ́ nìkan lẹ̀jẹ̀ yóò máa wá, tí ó bá ti súnmọ́ ẹ̀jẹ̀ ò ní wá. lẹ́yìn ẹ̀ òun ni ìran yìí tó jẹ́ wípé ìgbà tí ọkọ bá ti fẹ́ súnmọ́ kinní kan máa búlọ́ọ̀kù ibi tí nǹkan ń gbà kọjá yẹn, tí ó bá sì ti súnmọ́ mọ́ kò ní sí nǹkan kan bẹ́ẹ̀. wọ́n fẹ́ sọpírẹ́ṣàn, wọn ò ní rí nǹkan kan tí wọ́n sọpírẹ́ṣàn rẹ̀, ṣùgbọ́n tó ti fẹ́ ṣètò ọ̀nà yẹn máa dí. ìran kan ó nìran èyí tí wọ́n máa sà sí ọlọ́mọge tó yẹ pé yóò délé ọkọ rẹ̀ báyìí ìbálẹ̀ rẹ̀ ń bẹ́ẹ̀ o, ọkọ ó sì máa súnmọ́, ìbálẹ̀ ò ní sí mbẹ̀. ìgbà tí tọ́lọ́mbá tó ní kí síhìrù yẹn ó wò, tọ́lọ́mbá tó gbé borí ẹ̀ ni ọkọ tó rí i pé aṣóòótọ́ ni obìnrin ìwà ńlẹ̀. so ẹ̀yin ọmọ ìyá mi kíní ìfẹ́jú díẹ̀. so gbogbo ń ta wá kàálẹ̀ yìí ló ní ìtọ́jú nínú Islam. báwo la ṣe ń tọ́jú ẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run á máa ṣàlàyé ẹ̀ fún wa ní ọ̀kọ̀ọ̀kan ìjẹ́jì.
رب